Happy birthday to you, Sheikh Abudallah. Long life and prosperity, inshallah. Ọmọ wọn ní ìlú Ìlọrin ni Olúkáyọ̀dé, ọmọ Mùsítọ́fà ẹlẹ́wù kò má sin. Ọkọ Àyìnkẹ́ Fátímọ́tà, Mama Suleiman, ọkọ Àpèkẹ́ Fálílátù, Mama Lọ́ládé. Bàbá tèmi Muyinatu, tọ́lọ́hun dá lọ́lá o, ẹ ò ní fojú sunkún ọmọ, inshallah. Ṣífì máa ń gbọ́gbọ́ Sùúrùlérè pátápátá. Ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé pẹ̀lú àlàáfíà ara. Ẹ ò ní ṣubú dànù nílé ayé. Ẹ ò ní ṣàgbákò aburú nínú ayé. Ìbànújẹ́ ó nìkan yín o lórí ìyàwó. Ẹ ò ní sunkún ìbànújẹ́ o lórí ọmọ. Happy birthday to you, bàbá mi Abudallah. Happy birthday to you, Alani Olúkáyọ̀dé. Long life and prosperity, inshallah. Many, many returns, inshallah. Many successful returns, Bami Abudallah. Happy birthday to you.